Ìlà Ọ̀ràngún ní ilé bàbá rẹ̀. Ìlà Ọ̀ràngún ọmọ ògùn egun gbélá. Ọmọ ògbìn là gbégun ìlà ń solóko ogun mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà. Ẹja filajiyan káfọ ogun wọ́mọ ìlà dàgbà. Ọmọ alára ọmọ ajérò ọmọ Ọ̀ràngún léla. Ọmọ akógun akòtò ìlàládé wà wọn kówó radérí lé bàbá rẹ̀. Ọ̀ràngún ti pẹ́ lóye ọ̀dà jẹ́ agbolo ajé pẹ́ lórí ọba ọ̀dà síwọ́. Ọ̀ràngún ọmọ sẹ́kùnsẹ́kùn alára bàbá ń sọ. Ọ̀ràngún ọmọ ògbóye gbọ́lá. Ìlú ẹrú ò gbọ́dọ̀ wọbẹ̀ ìwọ̀fà ò gbọ́dọ̀ sùn. Ìwọ̀fà ò sùn láàárọ̀ ìjọ alẹ́ balẹ̀ ajagun ńlá alóhùn ọgbẹ̀rán àmọ̀tá gbọ̀tọ̀ tó ènìyàn. Ẹ̀rí Ọ̀ràngún alóhùn agbàwọ́kọ̀ ọmọ wíwọ́ ni wọ́n wọ́ ní ìṣẹ̀bọ. Ọ̀ràngún lóye lomi lólóṣù àwọn lewúrẹ́ là tí jẹ́ ẹlẹ́sẹ̀ gbàgede inú ilé bàbá rẹ̀ àgùntàn láàmọ́ jẹlẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà. Ó ti ìjíkọ lálẹ́dẹ̀ lánìjọ́sí nínú ilé bàbá rẹ̀ kúkú ní Àyìnlá. Mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi tewétewé ni mo yàn kọ nínú ilé bàbá rẹ̀ òwò ni mo sì lọ yàkàrà. Ọmọ àgbàrá ṣe mẹ́ta àgbà lánìjọ́sí ìkan gbà pínrín ìkan gbòkè ìjìgbò ìkan tó kù ló gbalẹ̀ àdéjọ́rin ní màgbọ́n lọ. Ibi àpèrè sí lápè lọ́gbọ̀n pínrín ibi apàgbò sí lápè ló gbé ìjìgbò ibi afẹ́yìn sí lápè lẹ́yìn ibi afẹ́lẹ́dẹ̀ sí lápè lókè ẹ̀dẹ̀ ibi àtètè tẹ̀dó sí lápè ní tẹ̀dó. Ọmọ ògbóye gbọ́lọ́ ọmọ ògbókun akoto.